mo n simi ni nitori pe opo isoro ni mo ti ba pade laarin aginju yi okan mi rewesi o si sumi lati tesi waju bifeni kini o fa ti rewesi ti ba okan re o seun iwa olutuna awon elegbe mi ti a jijo jade kuro ni ilu asan ti a bere rin ajo si ilu oba orun ṣùgbọ́n nígbà tí a dé ìkóríta ìrújú àti ẹrù wọn pinnu láti padà sẹ́yìn wọ́n sì ṣe bẹ́ẹ̀ ó sì wá pe èmi àti ìmọ́lẹ̀ àti ìjà tí a ti fi fún mi ní àtẹ̀tẹ̀ kọ́ṣe ilé ọwọ́ mi ṣùgbọ́n láàrin aginjù tí mo wà gangan yìí ọ̀pọ̀ ìpọ́njú ni mo ń dojúkọ onírúurú ẹranko olóró ni mo bá pàdé tí wọ́n sì gbìyànjú láti pa mí jẹ ṣùgbọ́n nípa ìjà àti ìmọ́lẹ̀ tí ó ń bẹ lọ́wọ́ mi mo sì ṣẹ́gun wọn lẹ́yìn èyí ni mo ní kí n sinmi díẹ̀ kí n tó tẹ̀síwájú nítorí mo rí i wípé ìkóríta yìí tutù ó sì dára lójú. Bí sẹ́yìn ìyín yìí kì í ṣe ibi ìsinmi rẹ̀ ó kàn tutù lásán ni aginjù ti ń bí àwọn akọni mi ni. Bí sẹ́yìn rọ́jú rọ́jú díẹ̀ ló kù tẹ̀síwájú ó fẹ́rẹ̀ẹ́ ṣe ìlú ọba ọ̀run náà. Bele, mo wa n sanra
sele ifu wa si pelu ise si wa ojo temi to reti jesu oluwa ma aye ti ra pala won ti wa nu ija ijo pelu ti wa dara kan maye o iya to ko wa si larin aye ati kristeni iwo so kristeni ko yato si taye ma kristeni wa dun a nse bo ti wo ni o ma se o jesu n se ofo ara ni gba peji o nitori ijo olorun. Jesu ti fetan so won dada gun odo ibi pe oniruru ohun egbin ijere okan o ti gba lowo won efo bibeli gun ko won ko raye yen mo ko si wa fi won sile ni owo oko ko si wa fi ajodun pelu ikore oniruru odun elegbejegbe o wa fi rakun fun won asiko ti to
Oh,